ìròyìn lẹ́kùnrin rẹ láti ọ̀dọ̀ àwọn ọkùnrin. Wọ́n fi ẹjọ́ ẹ̀yin obìnrin sùn wá níbi kónílé dílé mú kónílé gbélé torí lásìkò tí a wà yìí ẹnu gbẹ ọ. Ó ti ṣẹlẹ̀ láwọn ìgbà kan sẹ́yìn pé tó bá di àsìkò December lẹ̀yìn obìnrin máa ń pè gbà ilé máa ń kí boyfriend yín. Àwọn ọkùnrin náà ti wá gbìmọ̀ pọ̀ gbogbo ìgbìmọ̀ àwọn ọkùnrin. Wọ́n máa ń sọ báyìí pé kónílé ṣe kíni kónílé gbélé ẹ̀. If you call me that baby you need card, wọ́n máa jẹ́ kó yẹ pé ẹnu gbẹ. If you call me that baby I want to pay my house rent, wọ́n máa jẹ́ kó yẹ pé ẹnu gbẹ. If you call me baby please solve for me, wọ́n máa jẹ́ kó máa yẹ pé ẹnu gbẹ. Ẹnìkan sọ báyìí pé má ṣe lo picture mi o because tó bá lo picture mi lásán ara máa sán pẹ́ tí ò ní ní kíni tí ò ní ní connection. Ìkan sọ báyìí pé baby má lọ fi kíni má lọ pè mí bí gẹ̀ẹ́dù torí gbà tó bá ti fẹ́ bíìlì mi ìgbà ló máa ń pè mí bí gẹ̀ẹ́dù. Ìròyìn mi ò ní jù báyìí lọ fún tòní àmọ̀ kàn sí lọ́sẹ̀ tó ń bọ̀.